lẹ́yìn tó bá wá ń dàgbà ìtàn wọ́n àti ẹnì kejì rẹ ẹjọ́ ń wá owó ẹjọ́ wà nínú yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ fún oṣù ní ọjọ́ mẹ́ta lẹ́fì gbà lẹ́fì owó wá gbọ́ kó tó lọ ó ní èwọ̀ àkọ́kọ́ ọjà kan kò gbọ́dọ̀ kò sí ẹ nínú igbá lẹ́yìn tí àkọ́kọ́ lẹ́yìn tí àkọ́kọ́ bá ti kọ́lẹ̀ lẹ́ta bí ẹyọ kan bá ṣẹ́kù nínú àwọn ọjà yìí àgbá kò ní o ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ìgbà tí ẹ bá ti wọ inú yàrá ẹ gbọ́dọ̀ fojú kan ara yín mọ́ ìgbà náà ìgbà wá fún ẹ ní ìtẹ́lọ́rùn àjọ wà fún ilé rẹ ti òdòdó bóyá bí ọjà rẹ kó máa lọ. Oya wú ẹyin. Igbó ajé funfun tó wà lórí kí ni gbé kó. Tí o bá ti kiri lọ. Gbogbo àwọn ẹbọ rẹ àti tí wọ́n bá ti ń ra ọgà lọ́wọ́ rẹ. Èwọ ni o gbọ́dọ̀ fi ọwọ́ ara rẹ gbọ́ owó lọ́wọ́ wọn. Igbó ajé yìí ló mọ̀ sí tí wọ́n mọ̀ ju owó sínú ẹ̀. Oya máa lọ. Ẹyin ẹbọ ra òun tẹ́ ra ajá òun ẹ máa bọ̀ ń sìn kí wọ́n ra ajá tó kú òun tó bọ̀ sí nǹkan tí mo rẹ fi ṣe o. Èmi ò lè gbélé yìí lọ́lẹ̀ kí ló lọ́pọ̀ kò ṣe òfò ń ṣàrù mí o òfò tí ẹ ṣe tèmi kò lè bá mi délé kò lè bá mi gbélé kò lè wá lé ajé mi tẹ wá rà á sí o tẹ wá dẹ́ra tẹ̀rá yẹ kò lè mọ rẹjọ́ ṣí mo bá yín ní kí mo bá yín rojú orí mo bá yá yín ẹ̀gbọ́ fò yín kò sí kọ́ ẹ mú ọlá ọrùn yìí ẹyẹ àjọnú yẹn ṣàánú mi ẹ bá mi rà kú yìí. Tó fún mi jẹ́ tajà. Mama. Mama bá mi ra ìjánu ni. Èmi ò lè bẹ̀rẹ̀ kú. Mo kìlọ̀ fún yín níjọ́ kìíní àná kẹ́tọ́ já wọ ni. Ẹ lájà ló wọ. Ẹ kẹtì wí. Àbámọ̀ a máa ṣe àṣepọ̀ ọjà kò mọ̀. Ta ló wá fẹ́ ra kú lọ́wọ́ ẹ̀ báyìí? Àwọn ọmọ ní àbùkù. Bẹ́ẹ̀ ikú yìí ò dẹ̀ gbọ́dọ̀ gbé lọ lé. Ọlọ́ṣàánú mi ẹ bá mi rà. Wọ́n kó wèrè tó ń bọ̀ lọ́ọ̀kan yìí ikú
lo wa ki ma wo ti a be ra ara ku do wo o ma mari ama olaja oru mo fe ra ku Come on, come on.